eku dede wo yi eku le la nka ale e kabo la nke ona atudupe la olorun ka wa loni ta tun ba laya ta lafia wa la mo wa yin la mo ba loni nkan ti mo fe soro npa re na ni aise kan be to je pe ohun na aise ti gbo wa mo ni aise won ni aifo ta npe ni typhoid fever ton ba ni ah ki lo se ah oni typhoid ni ah ohun na la tun ma npe ni enteric fever aise yi o je aise to je pe ohun na o je aise to common tori pe nibi nkan te yan je na le yan tin ko. Typhoid fever is an acute illness associated with fever caused by the Salmonella enteric serotypy. O je awon aisan kan to je pe aisan to je pe o common na ni to je pe o si ma se yan daada ni. Aisan yi wa re nkan tin fa na la npe ni Salmonella. Bacteria ni oruko bacteria re nu. A bacteria disease spread through contaminated food or water. Bacteria yi ati bi onje jije omi mumu na ni ti mo spread si ara eyan kan se eyan keji. Typhoid fever ti mo tun wa soro yi is contracted by the injection of contaminated food and water. Ibi meji abi ibi teyan ti le ri na ni nkan teyan je abi omi teyan mu nibe na ni bacteria yi mo si ngba wo ara wa koju ba nlo tori gbogbo afẹ se shoki shoki. Ki wa ni apejuwe ti a mo ri teyan fi mo pe eyan ti ni typhoid ta nsoro yi. Akoko na ni abdominal pain. Inu mo kan ni ye te ba tenu re bayi yo ni inu kan mi inu kan mi. Elekeji ni headache ori fifo. Eleketa na ni general body pain. Generalized ache and pain gbogbo ara dudun ni. Elekerin na ni fever. Kara mo gbona. Eleka ohun na ni poor appetite enu na ni ni anfani lati mo je pa daada pupo. Elekefa na ni diarrhea enu le mo tun yagbe ti o mo san. Awon kan ti a mo ri ti a fi mo pe ah o da pe nkan ti nje typhoid ta npe ni enteric fever yi o ti wole si ago ara eyan ni. Ki wa le yan le se lati mo na ni eyan se ayewo ki a se test lati mo pe ah looto mo ti ni typhoid yi. Salmonella typhi yo ti nbe lara mi kokoro yi ti nbe tori kokoro na kokoro ti o da ni o mo payan. Ki wa la le lo ta le fi wo san eyan mi nkan pere nkan meji na ni ma ko yin te ba ti lo ko ni si kan tin je typhoid ninu ara yin mo. Akoko ni e lo ba nwa epo mango. Epo mango yi elekeji na ni atale pupa o je orisi kan meji mejeji yi e je ke yan wa gun egun te ba ti gun daada e wa da sinu ke kan e bu omi si e wa fowo yi gbo e wa se e ri pe to ba ye yo yo yellow ni awon omi yo ri e le wa da sinu eva keni wa ma lo sibi merin ko da ko won sibi merin re sinu cup ko bu miki miki bi awon landia e ko da si ko ma mu ni aro osan ale lagbo olorun nkan tin je typhoid odohun gbagbe ikan ti mo nso ti mo so ya pa kokoro Salmonella typhi bacteria ya pa ti nkan tin je typhoid to ba dohun gbagbe o dijo kan na o di ojo gbogbo e ma follow page wa yi e ma ba subscribe sori YouTube channel wa o dijo kan na.